Gẹ́gẹ́ bí ọmọ ìlú Tápà, kí ni orúkọ ọba tó ń jẹ ní ìlú Tápà? Orúkọ ọba tí wọ́n jẹ́ mọ̀ pé a ní Aláké nílùú Ẹ̀gbá, a ní Ọọ̀ni nílé Ifẹ̀, a sì ní Aláàfin Ọ̀yọ́. Orúkọ ọba tó ń jẹ nílùú Tápà ní Eléǹpé. Eléǹpé, ọba Eléǹpé ti ìlú Tápà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Tọ́ gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ àwa Yorùbá tí a gbà pé Tápà jẹ́ ìkan lára ìran ọmọ aládé. Ìjẹ́ kí ni àṣà kan tó ṣe pàtàkì tó jẹ́ pé ó so gbogbo ọmọ bíbí ìlú Tápà papọ̀ gẹ́gẹ́ bí ìran kan nílùú Tápà tá a wà yìí? Àṣà kan pàtàkì. Ṣé mọ̀ pé nílẹ̀ Yorùbá wọn a máa ṣe bí orò, wọn a máa ṣe bí egúngún, wọn a máa ṣe bí ìgúnnu. A sọ pé Tápà ló ní ìgúnnu. Kí ni àṣà kan pàtàkì tó jẹ́ pé wọ́n gbé lárugẹ jù tó ń ṣe àkóyawọ́ fún nílùú Tápà? Àṣà tí a gbé ga nílùú tàbí tí a máa ń ṣe nílùú Tápà ni òòṣà Tápà. Òòṣà Tápà fúnra ẹ̀. Òòṣà Tápà fúnra rẹ̀. Tápà ní òòṣà tí a pè lóòṣà Tápà. Igbó tí mo kọjú dà yìí, igbó òòṣà ni. Igbó táwọn lọ́ọ̀kan yìí. Àlejò lè wọ́ bẹ̀. Àlejò gbọ́dọ̀ wọ́ bẹ̀. Irú èmi tí mo dúró yìí nísìnyí, a gbọ́dọ̀ jẹ òkété. Ìyẹn jẹ́ èèwọ̀ lára. A gbọ́dọ̀ jẹ òkété.